Àyìndé mi gbéra nílẹ̀ ọ̀dìdè ọlọ́dún ní mọ́dún ẹ lọ́dún. Bẹ́ẹ̀ni, ẹ bá ń pè é. Òní lọ́dún ẹ ọ̀rẹ́ mi. Kọ́láwọlé ọmọ Àdábánijà. Bẹ́ẹ̀ni. Ọmọ ẹni ìjọba ní pẹ̀rẹ̀ lọ́kùnrin ogun. Ẹ bá ń pè é mọ́gbẹ́gbẹ́ àdìyẹ. Mọ́gàjí ilé Adéṣó. Ǹdé o. Ǹdé o. Nílọ́dún ẹ o. Yóò sì lẹ́kùn bá yá. Ojúmọ́ ẹ̀lẹ́ ojúmọ́ màmá tó gbọ́ bí mo ti ní. Sòkúdolú òjì àmàkọ́ tiwẹ̀ bí òjò. Ọ̀rọ̀ rẹ̀ ọmọ parun jẹ́gẹ́dẹ́ ti iye mẹ́tẹ́ lọ́gbọ́dọ̀ ọgbọ́dọ̀ jẹ́rẹ́ gà. Ẹ̀là ni mo kò wò ní ìjòròfó. Ọjọ́ olóje eku. Bàbá yẹn àmútẹ́gà méjì wà mú bọnu tó ń pẹ̀tù tó kú àjà náà máa rọ́ọ̀tì wẹ̀ bí òjò. Kọ́láwọlé o, èmi torí òye mo yálé yẹn o. Sọ̀rọ̀ ti pa ìwà já lọ fún mi òróyè jẹ. Mo torí adé mo délé yín. Kọ́láwọlé ọmọ Àdábánijà sọmọ pé àwọn ajá lọ fún mi òróyè jẹ pítí ajá ọmọ àpàjá fún ẹni àwọ̀jẹ tó ètò tó kú ajá náà máa rọ́pìwẹ̀ bí ojú. Òní lọ́jọ́ bí rẹ̀ ọ̀sẹ̀ púpọ̀ rẹ̀ láyé mórí jẹ́ kọ́ gbó bí olú gbogbo tí gbó. Wà á gbọ́ bí olúgbògbò tí gbò. Wà á gbọ́ bí àgbàlagbà kan àgbà kan. Ètò ọmọ owó sóńdè ọrùn òwú yọ títí owó dọ́kínní. Akọ́láwọlé kò sí bọ́ ṣe lè pẹ́ láyé tó. Wàláì mo náà ní màsàré ọmọ àgbo tó ní pọ́ lọ. Akọ́láwọlé olóòtú ọmọ Àdábánijà. Àyìndé Síkírù tèmi Kọ́láwọlé ẹni tiwa. Ọ̀rí pé agbe ló mú mi mà lù àrò. Ìran àlùkò ló mú mi mà lù òsùn. Lékèlékè oná ló mú mi mà lù ẹ̀fọn. Akeem ọmọ òye bá ń yí ẹnu dùn jù yọ. Olóní kí n wálé Kọ́láwọlé. Ọ̀rẹ́ mi Àyìndé ọmọ Àdábánijà. Olóje máa rí bàbá rẹ̀ tó ètò tó kú àjà náà máa rọ́ọ̀tì wẹ̀ bí. Ilé ọmọ lámẹ́sẹ̀ o. Ọkùnmọ́dé. Báàmì ọmọ àrídìí ògbó lógun mọ́rọ́ ní ogun bára fàgbẹ́. Ọmọ òṣónú ilé ògbà lọ. Àlọ́ mi ò gbárò. Ọmọ lásà omi tútù rẹ̀. Àyìndé dúró kìlómi tútù yóò fi lásà ṣe lé. Ilé ọmọ búnibúni abẹ búwọ̀n tí wọ́n ti. Àyìndé ọmọ rínìrínì abẹ nígbó yọ̀gọ̀gbọ̀yọ̀gọ̀. Ọmọ wípé nílé bàbá ẹ̀yìn olóòjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò. Èmi ti torí òye mo yálé yín. Àwọn ajálẹ̀ fún mi ò róye mẹ́jẹ. Mo torí adé mo yálé yín. Àwọn ajálẹ̀ fún mi ò róye mẹ́jẹ. Pítí ajá ọmọ apajá fún ni láwọ̀ jẹ. Tòkú ló jẹ́ ọmọ arọ́tíwẹ̀. Akọ́láwọlé o, oní ní díẹ̀ ọwọ́ ni wọ́n fi ń wí
Kọ́láwọlé mo wà ilé olóòtú ni mo wà ilé Mọ́gàdí ilé Adésùn ni mo wà ọmọ àbàdàbàdìjẹkùn ọmọ ẹni ìjọba nípèrè lọ́kùnrin tó ń gbẹdú tó kú ajá náà máa rọ́ọ̀tì wẹ̀ bí òjò ọmọ ẹ̀yìn kan ti pọ́n lóde òjèlé Akọ́láwọlé sọ̀rọ̀ tí ìfọkùnrin ọ̀kọ̀lé bàbá yìí ìràwọ̀ kan ti rẹ̀ ẹlẹ́rùjọ́ sí obìnrin ọ̀tá eégún ni ó kọ̀yìn ní pópó lé mẹ́tùpá káti bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ni ó kéra wà ìyá gẹ́ẹ̀là òjé ni ó fọ̀pọ̀ ẹ̀yìn náà wà lóòlé pítí ajá ọmọ apàjá fún ẹni àwọ̀jẹ́ tó ń pètù tó kú ajá náà máa rọ́ọ̀tì wẹ̀ bí odò ọ̀yọ́ ọmọ parun jẹ́gẹ́dẹ́ ti iye mẹ́tù rí pé ọmọ búnibúni bèbú wọ̀ntì ọmọ ríni bẹ̀ gbóyẹgẹ ọmọ dóni abìdó mara ilẹ̀kẹ̀ òjò wúti ìgbàjẹ̀ gbó bíntì lẹ́nu àbúni ìmọ̀ bàbá rẹ̀ ní tó pẹ̀tù tó kú ajá náà máa rọ́ọ̀tì wẹ̀ bí òjò sọ̀rọ̀ ti pẹ́ bí bàbá yín bá ń dára lógúnlógún Kọ́láwọlé o kìí sàṣọ àmúgbẹ̀yìn bàbá yín ni bí bàbá yín bá ń lófì lọ́gbọ̀nlọ́gbọ̀n sọmọ pé kìí sàṣọ àmúgbẹ̀yìn bàbá yín ni béèrè pé kí lásọ àmúgbẹ̀yìn bàbá yín àwọ̀ ajá lásọ àmúgbẹ̀yìn bàbá yín tó ń pe tòtò kú àjánú ọmọ arọ́tíwẹ̀ bí òjò ọmọ ọ̀parun jẹ́gẹ́dẹ́ etí iye mẹ́tu ẹ̀làmọ́kò wọn gbọ́dọ̀ jẹ̀gà ẹ̀làmọ́kò wọn ní gbòòròfó njọ́ olóje bá kú bàbá yín àmútàn ẹ̀gà méjì wọn mú bọnu ṣòkúdù olúòjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò ọmọ ẹ̀yẹ wẹ̀mí sásá lóje òjé lé ẹ̀yìn lọ́mọ búnibúni àbẹ̀ èbú wọ̀ntìwọ̀ntì ọmọ rírì bẹ̀yìn gbóyẹgẹ ọmọ ìsìnkàn ètí bẹ́ẹ̀ lóde òjé lé ọmọ Kọ́láwọlé ọmọ àdàbáníjà ọmọ máa wí pé ìsìnkàn ètí mẹlòdè òjèlé ọjọ́ síkọ̀ ìṣinṣo bàbá àwọn olóje ó ń sọ pé síkíní ṣe tọ́ lè so ìsìn nítorí ẹ̀gà onítorí òròfó torí ọ̀pọ̀lọpọ̀ olórí ẹ̀yẹ ni bàbá yìí ní sí bọ́ọ̀ bá lè soso ìsìnkò mẹ́ta ìsìn ọ̀wọ́n ọ̀la bàbá yìí olóje oníṣìkíní ṣe tọ́ lè là ìsìn nítorí ẹ̀gà onítorí òròfó torí wọ́sọ̀wọ́sọ̀ olórí ẹ̀yẹ ni bàbá yín olóde oníṣìbọ́ ọ̀bádẹ́là ọ̀la ìsìlà tán ìsìlà mẹ́ta péré o mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní bàbá yín bá nínú ìṣẹ̀ oníjọ yẹn kúdolú òjì ọmọ arọ́tiwẹ̀ bí odò àkọ́kọ́ wọn bá dẹ ẹ̀kejì abábàbà ẹ̀kẹta abóje èyí tẹ́ ẹ bá dẹ nínú rẹ̀ ni wọ́n fún olódì làwọn fi ń jẹ́mọ̀dẹ̀ rẹ̀ sà èyí tẹ́ ẹ bá bàbà lẹ́fún ọlọ́ba ọbẹ̀ ìlú ọmọ ayé kíní bọ́mọ lẹ́nu ọba ǹjọ́ ọmọ ọ̀rọ̀ lọ́ba èyí tẹ́ ẹ bóje olóje bàbá yín mú pamọ́ sílé olẹ́yìn náà fi jẹ́ olóje pẹ̀tùtò kú ajá ọmọ arọ́tiwẹ̀ ilé ìyá rẹ̀ ọmọ gbówó ọmọ àtúntò. ṣé pé ilé ìyá rẹ̀ ni Akọ́láwọlé o Àyìndé mi ń dé àbára ń bára ajá sọ fún mi ní Àyìndé ọmọ àdábánijà ọmọ bú owó sùn kò rùn là ọmọ àkànmọ́lẹ̀ dẹ́pọ̀ sí ọmọ ewé kan mo pè ìgbà ní jẹ́mi lérí ọlọ ọmọ àtòkè ẹ̀fọ̀n wá sóògùn lóde Ọ̀yọ́ ẹ̀jẹ̀ là wá gbà là ń bá rè dé mọ́ ọmọ gbogbo ní kìkì oògùn ọmọ ṣogun ọmọ ṣogun bàbá yìí lọ ṣogun ìyá rẹ ọ̀n lọ ṣogun ló lọ gbárùgbó alárúgbèrè nù rẹ̀ lọ́lọ́gùn oníkálárúgbó parúgbó ẹ̀ mọ́ ẹ̀rí àbẹ́ẹ̀rí ẹ̀tún máa ń wọlé ẹ̀wọ̀ gbogbo rí bẹ́ẹ̀dì owó tó kù lé ẹ̀rù bẹ́ẹ̀lẹ̀ ọjà bẹ́ẹ̀lẹ̀ mo jẹ́ Akọ́láwọlé ọmọ àdábánijà orí pìràpìrà làásọ mẹ́gun lórí Kọ́láwọlé máa pé kí pìràpìrà làásọ mẹ́gun lórí ọ̀bọ̀rí ọ̀tá ẹ̀ lóko àti ilé ògbẹ́ni borí àkùkọ pìràpìrà làásọ mẹ́gun lórí ẹgbẹ̀rẹ̀ pìràpìrà làásọ mẹ́gun lórí Kọ́láwọlé pìràpìrà làásọ mẹ́gun lórí. Àyìndé Pìràpìrà làásọ mẹ́gun lórí o pìràpìrà
ọ̀tá ẹ̀ ó jìyà púpọ̀ kó tó kú. Ọ̀tá ẹ̀ ó jìyà púpọ̀ kan tó kú o. Àwọn ọ̀tá ẹ̀ á jìyà púpọ̀ kan tó kú. Torọ́ máa rí odó ìbáyà ẹ̀ ṣeré. Ojoojúmọ́ ayé ìyá ni. Ọ̀tá ẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. Ẹ̀mú rí ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. ọ̀tá wọlé. Ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. Ọ̀tá wọlé. Ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. Àyìndé. Ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. Torọ́ máa rí odó ìbáyà ẹ̀ ṣeré. Ojoojúmọ́ ayé ìyá ni. Ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. Kọ́lá wọlé kúnnùkún èékú léwe. Wá dàgbà wá dàgbà. Ìwọ náà ò ní kọ́dún lọ. Ẹ̀rọ dàgbà ẹ̀dá arúgbó. Ìwọ náà ò ní kú léwe. Ẹ̀rọ dàgbà ẹ̀dá arúgbó. Àwọn ọmọ yìí ò ní kú fún ẹ. Ẹ̀rọ dàgbà ẹ̀dá arúgbó. Ìyàwó ò ní kú mọ́. Ẹ̀rọ dàgbà ẹ̀dá arúgbó. Àwọn ọmọ yìí ò ní kú fún ọ. Wá dàgbà wá dàgbà. Ọ̀sánlá wọlé o, ẹ wọlé náà pátápátá ẹ wọlé. Ẹ dákun ẹ farabalẹ̀ díẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ìfọ̀rọ̀ mi gbẹ́ndàgbẹ́ ìdásẹ́ farabalẹ̀ fáńkọ́ọ̀bù. Ilé Kọ́láwọlé ni mo wà. Ààfin. Olóòtú ọmọ àdàbánijà. Ọ̀rí Ìgbéyàn mi. eléyìí kọjá báhùn ẹ̀jẹ̀ aṣọ fúnra wa. Àgbàlá Àyìndé jókòó bá bẹ́ẹ̀ lọ mí lọ. Ìyá bàbá. Ẹni tí bá ń dánú kó máa ń dánú. Ó ń dánú nínú yàrá ẹ̀ ni. Èmi mọ Kọ́láwọlé olóòtú. Wàláì owó ni owó. Kọ́láwọlé owó. Eléyìí kọjá báhùn. Àyìndé alágbàdá àjàyà ìjìyà. Ikú owó ọmọ àgbà ọ̀bẹ. Ọba lọ́la olúwa. Ọ̀rí Wọ́n ló jó òkùnkùn pẹ́ láyé. yóò padà wá ìjọba lágbára Àmì àṣẹ. ọ̀dọ́ wọn bá. Ẹni ẹ̀ bá gùn ní ìjọba nígboro ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ni. Akọ́láwọlé o. Ikú òní lè rí ọgbà lọ wà lágbára ọ̀dọ́ wọn bá. Agbóhewu ń tọrọ àdàgbàkóso ń tó lè. Àṣẹ. Ìran alágẹ̀mọ eku máa jẹ sí. Wà á gbówó àtọ́ gbogbo ẹni ó bá pé ó kú aṣáájú ẹ kú. Ọ̀rọ̀ bí ẹkún kan ẹ̀ wọ́n á wò kó wọlé labalábá àwọn abijáwó ojú kú ọgbó lọ. Ọ̀dọ́ àrẹ àmọ́ jágbáre bẹ́ẹ̀ ni lágbára ọ̀dọ́ wọn bá. Akọ́láwọlé ọmọ àdàbánijà. Òní lónìí jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Léèní náà ni. Eégún ni mí mo mọ̀ fúnra mi. Ajé wà Èmi tí láyé. mo padàbà àdàbà pẹ̀sì. Mo ní mo wọ́n sọ gbogbo òbí òbí lọ. Èmi sọ̀jẹ̀ májọ̀jẹ̀ ìjẹ́ bàbá láti Ìyá àgbà. Eégún alárí àbí kókó létí àṣọ ẹbí ìyàwó bàbá Ganiyu. Eégún ńlá ni mí o. Mo ní mo fàdàbà pẹ̀sì mo wọ́sọ̀ kókó Yàbá. ìjọlẹ̀ lọ. Eégún mi èsègún ara oko jẹun fira mi ṣàwàdà. Èmi làlùbọ́sà bàtà. Eégún ọ̀bálẹ̀ kpòròtì pàtàkì jẹ pàtàkì àtújà ògùn ilé ní ìlú bẹ́ẹ̀ jàtàrí lọ èmi àyàn èèyàn ti bẹ̀yàn jẹ́ wo anikiri àdàpàmà bí ó pamọ́ ni èmi àrẹ mú bàbá láti àgbà jẹjẹ lówó ọmọ ayé lára eégún nùgò tí máa dún màwúrú Akọ́láwọlé o ndé o. Àyìndé ní ọmọ àdàbánijà ó Akọ́láwọlé Àyìndé Síkírù Àyìndé olóòtú Àyìndé tó tún lílẹ̀ bí jàrá bẹ́ẹ̀ bá fẹ́ ra lé bẹ́ẹ̀ fẹ́ ra lé ẹ máa bọ̀ lọ nílé Kọ́láwọlé Àyìndé ọmọ àdàbánijà ẹ máa bọ̀ nílé Kọ́láwọlé Àyìndé ọmọ àdàbánijà bẹ́ẹ̀ bá fẹ́ ra lẹ̀ ẹ sáré ẹ wá bẹ́ẹ̀ fẹ́ ra lé ẹ sáré ẹ wá ẹ máa bọ̀ nílé Àyìndé ọmọ àdàbánijà Kọ́láwọlé olóòtú ọmọ àdàbánijà àti mo parọ́ ní ọ̀rẹ́ bẹ́ẹ̀ tún fẹ́ talé bẹ́ẹ̀ fẹ́ talé ẹ fẹ́ talẹ̀
ẹ tún máa bọ̀ níwájú Kọ́láwọlé àrí yóò rà rẹpẹtẹ ní wàláyé mo jẹ́rìí ọ̀rẹ́ mi ọmọ abú owó sùn kò rùn là ọmọ àkànmọ́lẹ̀dẹ̀ pọ̀ sí ọmọ ewé kan mo pè ìgbanijẹ́milẹ́rí ọlọ ọmọ ṣogun ọmọ ṣogun bàbá ìyá rẹ ó ṣogun ọgbẹ́gbẹ́ alárúgbó nínú gbẹ́rẹ́ tó lóògùn ó ní kálárúgbó parúgbó ẹ̀ mọ́ Akọ́láwọlé ó ní bí ó bá parúgbó ẹ̀ mọ́ wọ́n fi ìṣòro bó bá dọ̀la Akọ́láwọlé àyìn ìjọba nìyà ọmọ ní ìjọba nígbè ọkùnrin Akọ́láwọlé ó yà ìwọ máa sún bàtà kẹrẹrẹ ìwọ máa sún bàtà kẹrẹrẹ inú máa bá wọn ọ̀tá lásán òye. Ìwọ máa sún bàtà kẹrẹrẹ. Kọ́láwọlé máa sún bàtà kẹrẹrẹ. Inú máa bá wọn ọ̀tá lásán òye. Oya Kọ́lá máa gbé bí làgẹ̀gẹ̀. Kọ́láwọlé máa gbé bí làgẹ̀gẹ̀. Inú máa bá wọn ọ̀tá lásán òye. Àti pé inú máa bá wọn ọ̀tá lásán òye. Àní inú máa bá wọn ọ̀tá lásán òye. Akọ́láwọlé gbági máa kọ̀ǹkọ̀ lójú. Kọ́láwọlé gbági máa kọ̀ǹkọ̀ lójú. Ó sì tún pẹ̀lú ẹlẹ́rìí mọ́. Olókùn gbági máa kọ̀ǹkọ̀ lójú.